ẹ kú dédé àsìkò yẹn jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà tẹ́ mú wa wà láyé mú wa láyé tó dára. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi oṣù bẹ́ẹ̀ fún àánú mú wa wà láyé. Ẹ gbà ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a rán sí wa lẹ́nu bá gbé tí ọ̀tún wa wọlé kó má gbà tòsí jáde. Jésù Olúwa wa, àmín. Èní ọjọ́ ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn ENOCH Adéjàre Adébóyè kọ. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn ENOCH Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kẹfà oṣù karùn-ún. Èní ọjọ́bọ̀ ọjọ́ kẹfà oṣù karùn-ún. Àwọn àdúrà fún ara ẹni. Àwọn àdúrà fún ara ẹni. Àdúrà fún ara ẹni. Àkọ́sórí ìwé Kíróníkù kìíní ẹsẹ̀ ìkẹrin. Ìwé Kíróníkù kìíní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá. Kíróníkù kìíní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá tí ó kà báyìí pé Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́ kí o sì sọ agbègbè mi di nílá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí o má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wà nínú ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà dé ẹsẹ̀ ìkeje. Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkeje tí ó kà báyìí pé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run, àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò sọ ọkàn àti èrò yín nínú Kristi Jésù. Àmín. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ ẹ̀ ní orúkọ Jésù. Àmín. Wàyí ẹ jẹ́ kí a wá lọ sínú àdúrà tí bàbá wa nínú Olúwa Pásítọ̀ ENOCH Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lénìí. Àdúrà àkọ́kọ́ ó sọ wípé Olúwa ó ṣe fún ayé mi, ó ṣeun fún ibi tí o ti ràn mí lọ́wọ́ dé àti fún ibi tí o ti ń mú mi bọ̀ àti ibi tí ò ń mú mi lọ. Mo mọ rírì ìfẹ́ rẹ àti ìrànlọ́wọ́ tí mo jẹ adùn rẹ̀ títí di òní. Ẹ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí a dúpẹ́ pé ibi tí a ti ń bọ̀, ibi tí ó mú wa dé àti ibi tí ó mú wa lọ. Kí a mọ rírì ìrànlọ́wọ́ Ọlọ́run fún ayé wa, fún ilé wa, fún ẹbí wa, fún ọmọ wa, fún gbogbo ohun tí ó yí wa ká. Ẹ jẹ́ kí a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ni a dúpẹ́. Àmín. Ìkejì, kókó àdúrà kejì. Bàbá, ìgbàgbọ́ mi lè kéré, ṣùgbọ́n mo gbà ọ́ gbọ́ pé ìwọ ni Ọlọ́run alágbára. Jọ̀wọ́ fi ọ̀wọ̀ fún ìgbàgbọ́ mi kí o sì dáhùn gbogbo àdúrà mi lónìí. Kókó àdúrà kejì. Ó ní mo gbàgbọ́ pé ìgbàgbọ́ mi lè kéré. Bíbélì sì sọ pé tí a bá ní ìgbàgbọ́ tí ó kéré bí wóró mústádì, àwa yóò pàṣẹ fún òkè kí ó sídìí, òkè yóò sì sídìí. Pé gbogbo àdúrà tí a ó gbà lénìí kí Olúwa kó jọ̀wọ́ kí ó dáhùn. Jésù Olúwa wa, àmín. Kókó kẹta. Bàbá, jọ̀wọ́ dáwọ́ agbára rẹ lé mi kí o sì fún mi ní ìyára kánkán nínú ìrìn àjò ayé mi ní orúkọ Jésù. Ràn mí lọ́wọ́ Olúwa láti parí ohun tí ó yẹ kí n lò ní ọdún mẹ́wàá ní ọdún yìí. Ràn mí lọ́wọ́ Olúwa láti parí gbogbo ohun tó yẹ kí n ṣe ní ọdún mẹ́wàá, kí n parí ẹ̀ ní ọdún yìí. Fún mi ní àṣẹ ìyára kánkán. Àṣẹ ìyára kánkán. Fún mi ní àṣẹ ìyára kánkán ní gbogbo ọ̀nà. Àṣẹ ìyára kánkán, ìṣohun gbogbo kánkán kí ohun kó má falẹ̀. Jésù Olúwa wa, àmín. Bàbá, jọ̀wọ́ rán ìyanu tèmi sí mi. Ohun tí ó ṣe fún mi rán sí mi ní ọ̀nà àrà tìrẹ Olúwa. Rán ìyanu tèmi fún mi. Fún mi ní àlùyọ tó tóbi ní orúkọ Jésù. Olúwa rán ìyanu tèmi sí mi kí o fún mi ní àlùyọ tó tóbi lórúkọ Jésù. Àmín. Ìkarùn-ún. Bàbá, fún ògo rẹ, fún mi ní agbára láti ṣiṣẹ́ ìyanu. Lò mí láti mú ògo wá fún orúkọ mímọ́ rẹ. Bàbá, fún ògo rẹ, fún mi ní agbára láti ṣiṣẹ́ ìyanu kí o sì lò mí láti mú ògo bá orúkọ mímọ́ rẹ. Àmín. Ìkẹfà. Bàbá, jọ̀wọ́ má ṣe jẹ́ kí n sọ ìgbàlà mi nù.
jẹ́ kí àtùpà mi máa jò geere fún Ọlọ́run. Bàbá jọ̀wọ́ má ṣe jẹ́ kí n sọ àtùpà mi nù, jẹ́ kí àtùpà mi kó máa jò geere fún Ọlọ́run. Àmín. Ìkeje, bàbá jọ̀wọ́ fi òpin sí gbogbo ìkọlù èṣù nínú ayé mi ní orúkọ Jésù. Gbogbo ìkọlù èṣù nínú ayé mi, bàbá fi òpin sí Jésù Olúwa wa. Àmín. Ìkẹjọ, bàbá jọ̀wọ́ mú gbogbo ìwà tí ó lè ní ipa búburú lórí ayé mi kúrò lọ́wọ́ mi ní orúkọ Jésù. Bí mo bá ti ń ṣiṣẹ́ ní ẹ̀ka ayé, bí mo bá ti ń ṣiṣẹ́ ní ẹ̀ka ayé mi, jọ̀wọ́ pa mí mọ́ padà kí o sì fi mí sí ọ̀nà tí ó tọ́. Bí ó bá ti níbi tí mo ti ṣiṣẹ́ ní ẹ̀ka ayé mi, Olúwa mú mi padà sí ọ̀nà rẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ìkẹsàn-án, bàbá sọ mí di kò ṣeé mú fún àìsàn àti àrùn. Má ṣe jẹ́ kí àgọ́ ara mi gbàbọ̀dè fún àìsàn mọ́. Bàbá sọ mí di kò ṣeé mú fún àìsàn àti àwọn àrùn. Má ṣe jẹ́ kí àgọ́ ara mi kí ó gbàbọ̀dè fún àìsàn mọ́. Àmín. Ìkẹwàá, bàbá bùkún mi ní tòótọ́ kí o sì sọ agbègbè mi di ńlá ní orúkọ Jésù. Bàbá bùkún mi ní tòótọ́ kí o sì sọ agbègbè mi di ńlá ní orúkọ Jésù. Ìkọkànlá, bàbá jọ̀wọ́ jẹ́ kí ọwọ́ rẹ kí ó wà pẹ̀lú mi ní ìgbà gbogbo kí o sì mú ibi jìnnà rere sí mi ní orúkọ Jésù. Jẹ́ kí ọwọ́ rẹ kí ó wà pẹ̀lú mi ní ìgbà gbogbo kí o sì mú ibi jìnnà rere sí mi ní orúkọ Jésù. Àmín. Àwọn ẹ̀bẹ̀ àdúrà ìwọ tìkálára rẹ, àkókò rèé láti béèrè ohun tí o bá fẹ́ kí Ọlọ́run kí ó ṣe fún ọ. Ọlọ́run á sì ṣe fún ọ ní orúkọ Jésù. Àkókò àdúrà dídùn. Bàbá a dúpẹ́ fún àánú àti oore-ọ̀fẹ́ tí a rí gbà. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Gbogbo àdúrà tí a ti gbà sí yín, ẹ fi àánú dá wa lóhùn. Jésù Olúwa wa. Àmín. Olúwàbùkọ́lá aya kó tẹ́ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere ni ó ka ọ̀run ṣíṣí ti àdúrà ti òwúrọ̀ yìí. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ó dàbọ̀.